ẹ ò mo dé o kí mọ̀yá ṣe lónìí mo fẹ́ rán ọ létí ó yẹ kí mi rán yín létí bíi àkọsílẹ̀ ìwé Júdà ìwé Júdà ni lọ́ọ́ àkàn kọ́tí kan ìwé òfin hàn ìmọ̀ fẹ́ rán yín létí kó bá wo Júdà ń láti ẹsẹ̀ ìkẹrùn dé ẹsẹ̀ ìkeje torí orí kan ṣoṣo ní ìwé nì lé ní kí màá ṣe yára ẹ létí màá yára ẹ létí òun kì í ti mọ̀ tẹ́lẹ̀ kàn bá sọ̀rọ̀ tì ká bá jọ ṣùlérí kó ra tì ká bá bá ọ̀rọ̀ débì kan mo fẹ́ yá bá ọ kí mi yá rán ọ létí Ọlọ́run ti kọ̀wé lóríṣiríṣi Ọlọ́run ti rán èèyàn ránṣẹ́ rẹ̀ lóríṣiríṣi ọ̀nà ó ti lo elédè jèdè ó ti lo òrandúnran ó ti lo wòlíì èèyàn àpọ́stélì èèyàn wòlíì èèyàn ajínrere èèyàn olùkọ́ni èèyàn olùṣọ́ àgùntàn láti kọ́ yín láti mọ̀nà hàn yín láti mú kété kó yẹ kí ìmọ̀ nípa ìjọba Ọlọ́run láti mú lé e lọ àtẹ̀mí lónìí bá èṣù tuntun sí ẹ̀kọ́ tètò kan mo èdè dìlérí wa mo gbé yá èso kankan kò jẹ́ pé wẹ́ẹ̀ tí gbọ́ rí àbí ojú ti rí rí ṣùgbọ́n wọn kò jẹ́ pé ti mọ̀ kò dàbí ẹni pé ìtura ọ̀nà ayé líbe àti làálàá sásòkè sásòdò àti ìlà ìlú ayé àti ìmọ̀ra jì ẹ̀sìn gan nínú ìjọ ó ti yóò jọ gbàgbé ó ti yóò jẹ́ ìgbàgbé òun là kò rí ọ̀rọ̀ mi sí lónìí mi jẹ́ mo fẹ́ rán yín létí mo fẹ́ rán yín létí mo fẹ́ rán yín létí òdodo àti òtítọ́ kò jẹ́ pé ìtìmọ̀ tẹ́lẹ̀ ṣé mo wí ògbàgbọ́ àmì ògbàgbé ó léwu lọ́pọ̀lọpọ̀ kọ́nìyàn bá gbàgbé nǹkan yẹ kẹ́ rántí ó yóò kó bá lóríṣiríṣi ọ̀nà kí òtítọ́ mo fẹ́ yá rán yín létí rẹ̀ mo fẹ́ rán yín létí pé Ọlọ́run gba yẹn rà kan là kó nínú oko ẹrú ní Íjíbítì ó lè ṣètò lọ́sẹ̀ ibi kan bá ti rún ṣuṣuṣu gan sétí òkun pupa ó pàpà mú ọ̀nà àbáyọ ọgbà ńlá ọgbà pátápátá bí àgbàtán kẹ́ ń gbọ̀lẹ̀ wà wọ́n wí Ọlọ́run gba yẹn rà nílà lójú ọ̀nà kó ti kó ọ kúrò lé oko ẹrú Íjíbítì lójú ọ̀nà lọ sí alẹ̀ òléríran rántí mẹ́yà ṣe ni pé ní ìgbà kan Ọlọ́run mú fẹ́ gbà án ní ìgbà kan Ọlọ́run ṣẹ̀ẹ́nú ran ní ìgbà kan Ọlọ́run mú fẹ́ kọ́ gajù ní kété ayé kọ́ mú hàn kọ́ gbà án nípasẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wí mo fẹ́ rìn létí wípé Ọlọ́run fúnra ara rẹ̀ ọmọ parun lágìjù èyí ni ó yẹ kó ráró Ọlọ́run mọ̀ọ́mọ̀ parun lágìjù òun ni mo fẹ́ rán ọ létí pé Ọlọ́run gbà ọ́ là ètùmọ̀ sí wípé wò ti délé ló gbà kí ra ibi hàn kàn mọ̀ọ́mọ̀ kọ oríire Ọlọ́run kàn mọ̀ọ́mọ̀ kọ ojú ẹ̀ nínú kan Ọlọ́run ṣe sí hàn kàn tẹ ọbẹ̀ ṣẹran kàn sùn sínú rẹ̀ kàn jẹ́ kàn ọmọ Ọlọ́run bínú lójoojúmọ́ Róòmù orí kẹfà líwíbà orí kẹfà ẹsẹ̀ kínní iṣẹ́ ayọ̀ nínú ẹ̀ṣẹ̀ ká jòkó sínú ẹ̀ṣẹ̀ ká mumi ẹ̀ṣẹ̀ ká jẹun ẹ̀ṣẹ̀ ká wo fíìmù ẹ̀ṣẹ̀ ká rùnrìn ẹ̀ṣẹ̀ ká lọ sílé ẹ̀ṣẹ̀ ká kí oríire ọ̀fẹ́ kẹ́pọ̀ á sí ká mórí iye ayé rẹ̀ ò náà lò níbà o ṣé wẹ́ẹ̀ tí dàbí ìran ọmọ Íjíbítì bá ṣé wẹ́ẹ̀ tí pèyìn dà dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ ṣé wẹ́ẹ̀ rẹ̀ yá mọ́ yí ọ̀rọ̀ Ọlọ́run bíi pé sọ nìkan kò fi já ẹ̀sọ́ nìkan kò yóò jẹ́ mímọ́ Ọlọ́run ní mọ́ ni kẹ̀sìn iná nílẹ̀ ìgbàgbọ́ ni kọ́ọ̀nìyàn bá kan níjọba Ọlọ́run àfi kọ́ Ọlọ́run bá kan móríire ọ̀fẹ́ gbà á ṣá lọ́ọ́ tọ́ lọ́rọ̀ rẹ̀ ṣùgbọ́n wọn náà omi kò dúró sí tẹ́lẹ̀ kò ti jà gidi fún ìgbàgbọ́ náà kọ́lọ́run mú kó èèyàn ọmọlẹ́yìn rẹ̀
yomi kan rèé àlóní. Wọ́n ti kọ ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀, wọ́n ti kọ oore ọ̀fẹ́ sílẹ̀. Ìyẹn rábì hàn án pèyìn dà o. Ìyẹn rábì hàn o, wọ́n ṣubú sínú ẹ̀ṣẹ̀ ràn o. Wọ́n dẹ̀ jókòó sínú rẹ̀, wọ́n dẹ̀ ṣògo. Kàkàkà ń ronú padà, à ń sọ̀rọ̀ sí Mósè ránṣẹ́ Ọlọ́run. Mo fẹ́ rán ọ létí o, wí Ọlọ́run run wọ́n. Àfírà méjì kan gégé kó gbàgbọ́ òní dé alẹ́ lérí Kélébù àti Jóṣúà. Mo dẹ̀ fẹ́ yá rán in létí náà wí Ọlọ́run run Sódómù òun Gòmórà. Ó run wọ́n ṣùṣùṣùṣù torí pé oníṣẹ̀dáran gbọ̀ngbà kan ti yàn láti ṣe tiwọn. Ọlọ́run jákun run wọ́n sọnù. Mo fẹ́ yá rán létí pé ọ̀nìkan Ọlọ́run yóò mú ẹ̀ ti dá. Àyàfi kó bá mọ̀ ta ṣe àgẹ̀rẹ̀ sí òfin rẹ̀. Ọmú iná ọrọ̀ jù iná lé wọn lórí ní Sódómù Gòmórà, ó run wọ́n ṣùṣùṣùṣù. Mo fẹ́ rán létí wí áńgẹ́lì gan kò ṣubú lọ́run. Kàn wọlé Lúsífà wí òun lọ̀gáran kan dìtẹ̀ kan ṣubú nínú ẹ̀mí. Ọlọ́run ṣòdájọ́ ràn o. Kó wo fúnra rẹ̀ lónìí kó bá ayọ̀ yẹra rẹ̀ o. Òun lọ̀rọ̀ rán ni létí, òun lọ̀rọ̀ fani létí, òun ní mú á ṣe sàkání rẹ̀. Mo fẹ́ rán in létí wí ṣe ààbò ayérayé. Lómi àkóbá ti gbàgbọ́ lẹ́rẹ̀ kan, a ó ti lè yìn kó bá ti dáríjì kó ti dàtúnbí lẹ́rẹ̀ kan, a ó ti lè ahùnkún kó bá kàn rí yóò ṣe bá padà sínú ìbíbi òun gan. Wí Ọlọ́run ti sọ ọ́n dọmọ, ó ti sọ ọ́n dọmọ. Fẹ́ rán in létí pé Ọlọ́run kò run àwọn ọmọ Ísírẹ́lì lágìjù rí pé ó ń pè yín dà. Ọlọ́run kò ṣòdájọ́ ìyẹn áńgẹ́lì kò ṣubú. Ọlọ́run kò rọ̀jò iná sórí Sódómù òun Gòmórà torí àrè gbọ́rọ̀ràn. Ó yóò pa ọrùn o. Kó bá pè yín dà sínú ayé, kó bá gbàgbé òtítọ́ ọ̀rọ̀ rẹ̀ wí ọ̀nì kó bá mórí títí dé òpin. Èsì ti dédé bu ọ̀nà bí ọ̀nì kó bá ti mórí títí dé òpin. Òun náà gbàlà. Àdúrà mi kọ́ ọ́ ní pé ayé rẹ o, wà á ṣàtúnṣe ọ̀nà rẹ̀. Wà á jákúnyá mórí ti ọ̀nà ìrere, ọ̀nà tó rọrùn, ọ̀nà òye. Wà á mórí títí dé òpin. Ojó lè ti orúkọ mi. Ọmọ àbálá bíi tán. Ọ̀nì kan ń gbàlà. Kò dé mú dojúmọ́ gbàdúrà kọ́ Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ kí n yóò mórí títí dé òpin. Ire o.